epele adara fun yin olorun ko dawo le yin amen se rin te nfa yi ko da ah e fa yi yin forun ke yi fafa ku famo se gbo adara fun yin aba kuku soro to lagbara ko sakuku aba ni kaka o emi nlo tele kin lo wa soro olorun nu ile yen ni ile ile fe wo ile nbi nfe lo ba won soro olorun ni nkan ni kin ba yin soro ntin ile te fe wo yen o le wo hey, ile te fe won yen lewu o ile eleyi mo ma fun yin that advice pe ke ma wo be yen o ile yen lewu gan o ko si bi ti ranse olorun o lewu ah emi ma wo mi ma ba won soro olorun o si wahala se be le fe gbo ni ko si wahala e ma da ko ntin ko si wahala ile lewu o ma wo be ba won soro olorun wo ala ngba o ma se olorun be le like ni e so wahala o ma wo baba me ba de wu mi le ko ko mo yi be ni baba ade wu mi loruko re Adewumi egba nla nloruko ti won pori Adewumi o ri egbebo to egba nla nloruko ti won pori o emi to ma gbo oruko de orun eni aya mi wa giriri oruko nde orun adifa fun aye ma kiti oruko ti won poku o kiti npole loruko ta parun adifa tanu pada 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 be epele sa ma go be epele sa o kare adara fun yin olorun ko da wole yin ami se ri ranse olorun ne me be ni olorun pe mi ran me nise ngba to wa ran me nise oni ah yasibi yasibi ipe won ni lo oro olorun ni bi oni mo se yasibi sugbon ngba ti mo de bi mo ri wipe ehin gan ti sumo olorun tan e nilo waasu mo o mo se ni ke n pada adara fun yin olorun ko da wole yin e se gresa pada be ise ta ba ran ko ki pako ise ti ran oni ko wa de seri e ma je n waasu mo lo to ta ba ni ka wo nu we abakuku o soro to lagbara gan ta ba ku o labakuku ta bo se lefitiku oun na soro to tobi gan e ri pe kuku lo pari mejeji so ye yin sugbon ma je ka lo sibe ju eyin e ti gbogbo se wa yin abakuku le yin gan fura yin e se gan owo to lo ni be ni ko ti de ayin o ni bi to fe re mo a je to fori ko gun ona bi kankan iwo da a je to fi ori kan ogun ko se kini ko re bi kankan be ni wọn ni a ma fe kiri le ka ma fi ọdalẹ soro ta ba fe kiri le ta kọ ta fọdalẹ soro a ẹ ma binu o ẹyin mariwo igba ori ita la wa lo o ti de bi ohun re ọda ọda ẹ ma gbọ o ẹyin mariwo ẹni ka ma fe kiri le ka ma fi ọdalẹ soro iwọ tọ ọdọ ma wo so se ta ti gbori ti ẹlẹ ori ti de fúnra màálù lérè rẹ bí wọn ó ti pa. bẹ́ẹ̀ ni bí wọn ó ti fi sìnáwó tí wọn ó ti fi màálù ṣètùtù. ẹ gba ẹgbẹ́ ẹ bọ orí ọmọ yìí ẹ gbé lọ́wọ́ ìwọ dúró báwọn. ó ti dálu mọ́ ọ lọ ó ti búlẹ́gbẹ̀ẹ́ mọ́ ọ lọ o ọ̀pẹ ti jẹun nímọ̀ dàgbèrè fáyé ọ̀ ń lọ lónìí o ìwọ́nde sókè orí èyí ò náà. It's okay. Lẹ́wọ̀. Yes, sir. Ìgbọ́rọ̀ rẹ o. Ẹ yà kúnlẹ̀ báyìí. Kúnlẹ̀ ni. Bàbá ni o kúnlẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà, a dára fún un. Ọlọ́run kò dáwọ́ lé e. Ẹni kí n kúnlẹ̀ sí bí. Ẹ má jẹ́ n kúnlẹ̀ sà. Nítorí kí. Bẹ́ẹ̀ni, ṣẹ́ni nígbà tá a pè mí ta ara mi níṣẹ́, wọ́n ní ìránṣẹ́ gbogbo bí kíbi tó o bá dé, gbìyànjú má kúnlẹ̀ níbẹ̀. Oye yín, n ta bá mi sọ ni, tí bá kúnlẹ̀ ó léwu sa. Ìlàjà o. Ewu nga ni. Ẹjọ́ sá má jẹ́ n kúnlẹ̀ sa. Tó àti wípé bẹ́sẹ̀ ń wù mí. Mo parí. Oye yín, àparí ò dẹ̀ kí n kúnlẹ̀. Má sọ ti orí pípa o. Bí wọ́n bá parí sẹ́mi pa. Bàbá o. Kí ló ń bá a kì í? 70 years old. Àyà kú ẹ gan. Ìwọ̀ parí. Orí yín lélẹ́yìn sá. Èmi lèmi ni kàn mí. Ha! Yobi mumu. Apari tèmi ń bẹ́ ni o. Ẹ jọ sá. Bẹ̀sẹ̀ ń wò mí. Ọlọ́run ló ràn mí níṣẹ́. Ṣé ẹ gbọ́ mi sá? Bẹ́ẹ̀ni, a gbọ́. Ṣé ẹ wá rí bẹ́ẹ̀ ṣe ní kí n kúnlẹ̀ sí bí? Ṣé ẹ gẹ́ tèmi sá? Kò mọ̀ lọ jẹ́ wípé bóyá ẹ fẹ́ ní kí. Wá bí ẹ fi lé. Ṣé ẹ máa lé ni?
ebo fe sare bi sare o fe se sai si ni aye gba o ya mo sa lo ji o fe se sai si ni baba sare ma lo mi lo sare ejo sa ejo sa ibi ti odo baba ojo ibe ni pa si be ni gomi o te lo ni ona pin adi ti da si mo lo o ti gbo o ti yiye pe mo lo lo ni gbogbo ni to ba wu o to fe da ma da ona abayo wa wa ese sa ona abayo wa ese sa ko da meji lo na abayo ah ese gan bo ba mo kan o te kan ona abayo alakoko ni wi pe o ba mi ki eji ogbe o ba fa eji ogbe sa ifa to to so mo eji ogbe be ni ibeji ko ni ibeji eji o twins ibeji triplets kin ki sibi saki adara fun yin olorun ko da wole yin da mi lohun ko ki fa toki jesu ori mi re o emi mimo aya mi re o aye le yes sir baba jesu yes sir se jesu ni mo gbe lowo yi mo ro pe ni ki ejogbe sa mo ni ese oruko ejogbe lo wanda mo ni ko ki odu ejogbe ifa ifa ejogbe ifa ni kin ki fun ifa ni ko ki fun sinu ifa be ni ejogbe eh odu ejogbe ni kin ki si fa o ya ma safira ifa ori mi ri o eh aya mi ri o okari Adia fun Jesu Christi nigba to nti ko le orun bo wa sile aye ma gbo mi alakoko yi e feel e se suru fun e dakun e se suru fun e jo sa e se suru fun alakoko yi o ti gbegbagi so le gbe igbese keji o ye kin le gbe sa awon orun arun mi lowo sa oda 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 won ti tin ran o lowo bayi to ba je ti tolorun de un ni won ti ran o lowo bayi abi torun ko awon tin se eto lede olohun jesu eh on pale mole ni bayi eyin o le e bo yin nikan ko kan gbe jije ntebo ko je bo nti e kin ke bo je sa e bo yi sa e bo yi o jo fried rice sa ko jo se mu eyin okan mi o ja mi lara je ejo sa adala fun yin olorun ko da wole yin mo re pe ranse olorun ni yin tolorun nlu gan e pele sa ejo ti mo ba je bo yi sa kini tun ma se mi ko saburu sori omo ta adakun le ni wo ri pori re lo ba igba e bo yi be ni sa o wa ndogbon yoju o yoju wo wa o fe lo le mo ta siri wa nta ko mo fi ase wa su ebi nto kokoko ba wa tele nu ki arun ma le o to ta siri e kan to ju o lo so wa ri nti o sele si omo to be boy lori e to ba po nlo gbe boy lo ni o wa pada sori ti e ti ba je boy sa be ni n to ye ko so mo benin yen ayo a wa se ni be ni ma je je boy sa e jo sa se ri kede be se wo mi mi o la appetite be ni emi ki saba jeun omi lasan ni ma mu mi o saba jeun e jo sa e je kin jewo lakoko ta wa yi e wo kini dari lasan ni ah mi se bi be e da ka re olorun o pe mi o daran maran gidi ni o ti da mi ma mi mo gbo o alakoko ese re o da wole di lai sawo abi e to to wa je pa bambari re e to to wa mu wole di to ti e fi le wona bo si rona bayo iro tun ni gbugbu e o tun wa wonu ile awo ni inu ile mule ogbe iro nla wa eyin lo ni omo yen wonu ni apada lo ni omo le po wonu mi da panu ma bo iba bo wi do panu ma ba fe kan ki ba ba fe fo mu nde o di oro atoju ba ti facebook bi le wo ju ba je ojo la gidi ba fo du ka ya mo po ojo na ni da tenu ni le osumari oni yoko wa raju omo se olugbaya lo ni ka gba ya wa lowo re lo ni eh kunle kun
be mumu. You think say they wise? Egbe ebo ile lori aseni. Oya gbe owo re so ko fowo mu. Gbe owo re so ko fowo mu. Eyin to nile aye o. Gunu ko ya sare tete ko wa gbebo. Eyin aye egbe egba. E kare. Ajan koro dugba dugba. Ajan koro dugba dugba. Arubo ta e bo da mi. Ajan koro dugba dugba. Iku sa lo nile yi o. Ajan koro dugba dugba. Ofo ti sa lo nile yi o. Ajan koro dugba dugba. Adupe.